ìdàgbà wà fún títí láé. Take glory, Father. Take glory, Son. Take glory, Holy Ghost. You are worthy, Lord. You are worthy, Lord. Take glory, Father. Take glory, Son. Take glory, Holy Ghost. You are worthy, Lord. You are worthy. You are worthy. You are worthy. You are worthy. You are worthy, oh Lord. You are worthy. Yes, God. You are worthy. You are worthy. You are worthy. You are worthy to be glorified. What shall we render unto you just to say, God, you are good, excellent. Jehovah, heavens testifies you are good. Arika, weakness that you are kind, excellent Jehovah. Our tongues cannot express sufficiently, ahọ́n wa ò lè sọ tó. but you can understand that. ògùn ó lè yé ẹ̀yin Ọlọ́run. Worthy, worthy is the Lamb. Worthy, worthy is the Lamb. Worthy, worthy is the Lamb that was slain. Glory, hallelujah. Glory, hallelujah. Glory, hallelujah. Praise the Lord. Our soul is rejoicing and giving you all the glory this morning for all you have been doing for us ọkàn wa ń yọ̀. and for what you are still going to do. ó sì ń fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run fún ojú You are ẹ̀ṣẹ̀ at work, àti you have not stopped, ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ ṣíwọ́ and you iṣẹ́ can't stop. ẹ̀ sì lè ṣíwọ́. You live in the midst of your people. ẹ̀ ń gbé láàrin àwọn ènìyàn yín. To you be the adoration. ọlá fún orúkọ yín. This morning, bless us. Amen. Fún wa. In Jesus' name we pray. Amen. Gbàdúrà. The fourth subtopic mo ti bẹ̀rẹ̀ last Sunday, kókó kẹrin and lọ́sẹ̀ it tó kọjá. appears I couldn't move more than the introduction to that topic, or point number one under that topic. ṣùgbọ́n a lè kọjá fàárà lábẹ́ kókó yẹn. And the subtitle is àkòrí náà. You ló sọ are wípé born for a time like this. nítorí irú àkókò báyìí gan la ṣe bí ọ. Peace time. àkókò àlàáfíà Pursue it. lè bá. You are born a bí ọ for a time like this. nítorí irú àkókò bí èyí. It is peace time. ó sì jẹ́ àkókò àlàáfíà. Pursue it. lépa rẹ̀. As I'm talking, it's almost taking me to another topic. That will be for another day. bí mo ṣe ń sọ̀rọ̀ yóò fẹ́rẹ̀ lè gbé mi lọ sí orí ọ̀rọ̀ mìíràn. It is carrying me down to Ecclesiastes chapter 3. ó ń gbé mi lọ sí ìwé oníwàásù orí But kẹta. that is not a topic for today. Ṣùgbọ́n That's kì í ṣe another. fún òní. That is another lecture ẹ̀kọ́ mìíràn on the cross, pátápátá lórí on the resurrection.
lórí on the àjíǹde, glorious ascension, lórí on ìgòkè the ọ̀run sitting rẹ̀, of Christ, and the peace time is another lecture entirely. lórí ìjókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run àti It's àlàáfíà. another Mo bá gospel wà. message, not for today. Kì í ṣe fóònù. The main topic that we have been considering, under which we have considered 3 points and we are on number 4. Àkòrí ńlá gan tá à ń wò tá a ti wo kókó mẹ́ta lábẹ́ rẹ̀ tá a sì wà ní kókó kékeré kẹrin. I know what I am doing. Mo mọ ohun tí mò ń ṣe. That's not Peter talking, it is God himself talking. I know Ìránṣẹ́ Ọlọ́run what ló ń sọ̀rọ̀ báyìí I fún Ọlọ́run fún ara am rẹ̀. doing. Mo mọ ohun tí mò ń ṣe. I have planned it out. Mo ti ṣètò rẹ̀ sílẹ̀. And that plan which I planned out is to prosper you. Ètò tí mo sì ti ṣe sílẹ̀ yìí ni láti mú ọ làlùyọ. That plan will never harm you. Kì í ṣe láti pa ọ́ lára. I take it from Jeremiah A mú àkòrí wa nínú ìwé Jeremáyà chapter 29 orí and kọkàndínlọ́gbọ̀n. verse 11. I use Ẹsẹ̀ the ìkọkànlá message, rẹ̀. I combine it with New International Version of the Bible. Ẹ̀yà Bíbélì tí wọ́n ti kà á náà dárúkọ. Under that topic, Lábẹ́ kókó yẹn, under I know what I'm doing, lábẹ́ pé mo mọ ohun tí mo ń I've ṣe, already planned it out, pé mo ti ṣètò rẹ̀ sílẹ̀. and it's a plan to prosper you Ètò láti mú ọ and làlùyọ not to ni. harm you. Kì í ṣe láti pa ọ́ lára. He said, I will come and do for you all the good things I have promised. Pé màá wá láti ṣe ohun rere gbogbo tí mo ti ṣèlérí We fún ọ. have talked about that. You can ask for, or you can go to YouTube, you will get it there. A ti ṣe é sẹ́yìn, a lè béèrè ẹ̀dá rẹ̀ lọ́wọ́ àwọn tó ń gbógun I, sílẹ̀. God, will come Èmi Ọlọ́run màá wá, and do for you màá sì ṣe fún ọ. all the good things I have Gẹ́gẹ́ promised. bí àwọn ìlérí tí mo ti ṣe. 2. Ìkejì, I will turn things round for you. màá yí ohun gbogbo padà fún I ọ. will turn things around for you. Màá yí ohun gbogbo padà, ìyẹn ni pé màá sọ ohun gbogbo dọ̀tun fún ọ. 3. Ìkẹta, Your account is settled. pé o ò ní gbèsè níwájú These Ọlọ́run mọ́. are the days of your prosperity. Èní ni ọjọ́ àlùyọ rẹ. And we are on 4. Orí kókó kẹrin la wà. To continue, a reminder. Gẹ́gẹ́ bí ìrántí. Open your Bible. Ṣí Bíbélì rẹ. Jeremiah Ìwé Jeremáyà 29, orí kọkàndínlọ́gbọ̀n. 11. Ẹsẹ̀ Read ìkọkànlá. from the scriptures to us. nítorí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí, àní èrò àlàáfíà kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. I know what I'm doing. I have it all planned out. Plans to take care of you, not abandon you. Not to abandon you. Kì í ṣe láti kọ̀yìn sílẹ̀. Each time we read the first point, it hit me hard. It hit Ìgbàkúgbà me tá a bá hard. ti kà á. Read Ó it máa- again, Betty. I know what I'm doing. I'm doing something you cannot Ó ń understand. ṣe kinní kan tí òye rẹ̀ lè má yé ọ. I have it all planned out. I, God, have it all. What you are going through, Èmi I Ọlọ́run. have it all planned out. Ohun You gbogbo just tó ń have là to kọjá go through it. lọ́wọ́lọ́wọ́. You just Mo ti have to ṣètò go rẹ̀ through sílẹ̀. it. O ní I láti planned là it kọjá. out like that. Mo ti ṣètò rẹ̀ bẹ́ẹ̀. That's your Lord. You have to go there. You O have ní to go láti là there. á kọjá. Plans to take care of you. But take note. Ṣùgbọ́n It's kíyèsí. under that my plan. Lábẹ́ ètò tí mo ti I ṣe will yìí. take care of you. Ibẹ̀ ni màá ti ṣe I ìtọ́jú will take rẹ̀. care of you. Ibẹ̀ ni màá ti ṣe I will ìtọ́jú take care of rẹ̀. Màá you. tọ́jú rẹ̀. I will take care of Màá you. tọ́jú rẹ̀. I will take care of Màá you. tọ́jú rẹ̀. Sing it to my hearing. I will take care of you. Sing it to my hearing. I will take care of you. Be not God, dismayed, whatever betide, God will take care of you. Beneath His wings and love abide, God will take care of you. Take care of you. God will take care of you through every day.
take care of you. No matter what you are going through, o máa là kọjá lónìí. the Lord is there. Ọlọ́run wà níbẹ̀. The Lord is there. Ọlọ́run wà You níbẹ̀. know, I told you, it's hitting me hard, and it's taking me back into my room. Jẹ́ mọ̀ pé mo Taking sọ me fún back wa to my room. I told wípé you. ó mú mi padà So sí orí eékún mi it's nínú taking yàrá me mi. back heavily. He will take care of you. À á tọ́jú rẹ̀. He has spoken, and nobody can annoy. Ó ti sọ̀rọ̀ kò sẹ́ni tó yí padà. He has spoken. No forces of darkness can change. Ó ti sọ̀rọ̀ kò sí àwọn agbára òkùnkùn kan tó lè yí padà. It cannot be thwarted. A lè dàrú. It may be tough. It may be hard. Ó It lè may le be ní hard. tòótọ́. God Ó lè take le. care of you. Ṣùgbọ́n Ọlọ́run á tọ́jú rẹ̀. God will take care of you. Ọlọ́run á tọ́jú Amen. rẹ̀. For I You know may not understand. You may not understand. Òye rẹ̀ lè má yé Like ọ. Peter could not understand when Jesus was washing the feet of the apostles, and God and Peter said, "Don't wash my feet. I'm too small for you to wash my feet." Gẹ́gẹ́ bí òye rẹ̀ ò ṣe yé Pétérù nígbà tí Jésù ń wẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn tí Pétérù ní lá ò lè wẹ̀ mí lẹ́sẹ̀ mo kéré. He can't understand why a old Messiah, our old Lord of Lords, could bend so low, to be doing the servant job. He couldn't understand. Òye rẹ̀ ò lè yé Pétérù bí olùgbàlà olùràpadà bá ṣe rí ara rẹ̀ sílẹ̀ débi pé kó máa fẹ́ fọ́ ẹsẹ̀ àwọn ọmọ All ẹ̀yìn. the others couldn't talk. It was only Peter who was bold to speak out. Àwọn yòókù ṣe náà panu wọn mọ́ wọn lè sọ̀rọ̀ ṣùgbọ́n Pétérù nìkan ló ní They were ìgboyà. almost grumbling when Jesus stooped down to be washing their feet. Wọ́n fẹ́rẹ̀ lè máa kùn nígbà tí Jésù But rí ara rẹ̀ Peter sílẹ̀ tó ń wẹsẹ̀ wọn. Peter couldn't bear it. Ṣùgbọ́n ara He said, Pétérù ò "No, gbà á. no, no, Ó ní don't bẹ́ẹ̀ do kọ́ it." Olúwa mi má ṣe é. And Jesus said, Jésù wá dá lóhùn. "What I'm doing now, you cannot understand. Òye ohun tí mò ń ṣe What I'm doing lọ́wọ́lọ́wọ́ now, kò lè you yé ọ. cannot understand. Òye ohun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò It's lè yé beyond your ọ. reasoning. Ó kọjá ìmòye You rẹ̀. can't learn that in the university. O ò lè kọ́ You ẹ̀kọ́ can't ilé learn ilé it ìwé in gíga. philosophy class. O ò lè kọ́ nínú ẹ̀kọ́ What ìmọ̀ I am ìjìnlẹ̀. doing now, you cannot understand. Ohun tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò lè yé ọ. Soon you will understand. Ṣùgbọ́n láìpẹ́ á Soon yé you ọ. will understand. Á yé ọ láìpẹ́. By and by, when the morning comes, all the saints of God shall gather in home. We will tell the story how we overcome. We will understand it better by and It by. is God that has the last say. Ọlọ́run ló ní àsọparí. I was feeling drowsy in my office this morning because I wanted to sleep after I woke up to worship a little bit, and I just have to find a place to rest. Ó dàbí ẹni pé oorun fẹ́ máa kùn mí díẹ̀ láàárọ̀ yìí lẹ́yìn ìgbà tí mo ti gbàdúrà díẹ̀ mo wá wábì kan kí n kọ sí mi díẹ̀. And I stomp on where I was resting out because when I want to rest, it's either I listen to something or I read something. Tí mo bá ní mo fẹ́ sinmi bẹ́ẹ̀ yẹn nínú kí n máa gbọ́ kí kinní kan máa sọ̀rọ̀ sí mi létí àbí kí n máa ka kinní kan. So I stopped on our daily reading and I began to read. Mo wá bá I kinní couldn't kan sleep pàdé tí mo again. kà I was tí mo carried wá lè away, sùn mọ́. but I was able to rest a little. Ṣùgbọ́n mo sinmi níwọ̀nba. It was a man of God in South Africa long Ránṣẹ́ ago. Ọlọ́run kan ní ní A gúúsù missionary. Áfíríkà. A Àwọn missionary. He was sick. He believed tenaciously on divine healing. ó gbàgbọ́ nínú And the family ìmúláradá àtòkè accepted wá. him like that. Àwọn ẹbí rẹ̀ sì gbà bẹ́ẹ̀ fún un. And he was sick, getting to the point of dying. Ó wá ṣàìsàn títí dé ojú ikú. Eventually, they asked to call the doctor in to come and look. Let us know the source. If this man finally died, let us know why did he die. Wọ́n wá pe oníṣègùn ipe kó wá wò ó pé And the tọkùnrin bá doctors tiẹ̀ wá came fún there káwọn and tó they fà á. said in few seconds the man will go. Oníṣègùn dé ó ní láìpẹ́ yìí ọkùnrin yìí And the adákẹ́. man now went away. The doctor went away to go and write the death certificate. Ọkùnrin yìí wá lọ And sílé the rẹ̀ láti owner lọ of the job came there.
bẹ́ẹ̀ ni ẹni tó níṣẹ́ bá dé. In some few seconds when he said he will go up, the man got up. You will ní get up ìṣẹ́jú from your àyà péré donkey. tán ní ọkùnrin yìí á kú yẹn ló dìde ìwọ náà á dìde ní The ibùdó man wẹ̀. got up. Ó dìde The man got up and they were looking at him ó dìde wọ́n sì wò. because God had not finished with him. torí pé ọlọ́run ò tí ì parí iṣẹ́ pẹ̀lú rẹ̀. Tell yourself, God, you have not finished with me. ìwọ náà sọ fúnra rẹ pé olúwa ò parí You iṣẹ́ have not pẹ̀lú mi. finished with o ò me. tí ì parí iṣẹ́ pẹ̀lú mi. You will do what you have planned for me. ohun tí o ti ṣètò sílẹ̀ fún What mi yẹn wà I'm á going through ṣe. is not to harm me. It's not ohun to tí mo harm ń là me. kọjá yìí kì í ṣe láti pa mí lára. It will never harm me. kò sì ní pa mí lára. To the shock of everybody, sí ìyàlẹ́nu it gbogbo was the yìí. missionary who went to the doctor's office and collect the death certificate. òun fúnra rẹ̀ ló wá lọ sí ibi ọ́fíìsì ọkùnrin dókítà yìí láti gba ìwé tó lọ Doctors were kọ. shocked. People will be shocked at your ó testimony. ya dókítà yìí lẹ́nu People will be ìyàlẹ́nu shocked abá àwọn ènìyàn your lórí ọ̀rọ̀ testimony. rẹ náà lórí ẹ̀rí rẹ. It can be tough today. ó lè lé lónìí ní tòótọ́. It's all planned out. ètò tọ́lọ́run ti ṣe sílẹ̀. Planned out. ó ti ṣètò rẹ̀ sílẹ̀. Planned out. ó ti ṣètò rẹ̀ sílẹ̀. Raise your hand and say, Nawọ́ rẹ̀ sókè. God, you are so good. pé ìwọ ọlọ́run ó dára. Ah, Lord, Lord, you are wonderful, my God. You are excellent. Excellent is thy name. Excellent is thy power. Lord, you are wonderful, my God. You are excellent. bow your heads. ẹ̀rí rẹ bá. If you can kneel down, you kneel down. tó bá wù ẹ́ kó o Say, God, I can't understand today. pé olúwa òye rẹ̀ lè má I jẹ́ mi can't lónìí. understand today. kò yé mi cannot lónìí. But I will laugh tomorrow. ṣùgbọ́n màá rẹ̀ níkẹyìn. I can't understand what is happening. ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ I lọ́wọ́ don't òye mi know. o. I don't know it. I can't understand. I can't decode òye it. rẹ̀ ò lè yé mi mi ò lè For gbẹ́. But it's all planned excellent is out thy for name. me. ṣùgbọ́n mo mọ̀ pé ìwọ I náà can't ṣètò rẹ̀ understand. sílẹ̀. I can't Excellent decode. is thy But I know you power. have done well for me. I do not Meant well for me. want Meant Rere ni well ìwọ for Ọlọ́run me. ní fún mi. my Meant well for God. me. èrò rere ni You I ìwọ can't Ọlọ́run. are understand it excellent. now. òye rẹ̀ ò yé mi I lọ́wọ́. know God, you are so Now to good. prosper. God, you are kind. I know. To turn to testimony in the name of Jesus. Amen. Present situation will turn to a testimony. Amen. Lead to the progress of the gospel. a sì It will lead to the progress of the gospel. tẹ̀síwájú ìyìn rere. In Jesus' name we pray. ní orúkọ jésù ní àgbàdúrà. And I'm now on my subtopic. You are bí born. àkùtà You are born. You are born. Abíọ́. You are born. Abíọ́. You are born. Abíọ́. You are born. You Abíọ́. are born for Abíọ́. such a time like fún this. irú àkókò bí èyí. Your case is not an accident. ọ̀rọ̀ rẹ kì í ṣe pé ó ṣe èṣì. I told you last week. mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá. If you can't remember anybody, you will remember out of 3 examples, you will remember 2. tó o bá rántí pátápátá You will rárá never wà rántí forget méjì. pé o Rahab nígbàgbé the harlot. rahabu panṣágà. Did you forget her? àbó ti gbàgbé rẹ̀ ni. I don't even forget her story mi ìgbàgbé ìtàn rẹ̀. because her story challenge me every time. torí ìtàn rẹ̀ máa ń pè mí níjà That ní if gbogbo God can lay hold on her harlot, bí ọlọ́run bá lè gbọ́wọ́ I know lé them. panṣágà. I know harlot. I know mo mọ them very àwọn well. panṣágà mo mọ̀ wọ́n I dáadáa. know them. mo mọ̀ wọ́n. I caught venereal disease from their office. mo kó àìsàn wọn sọmọ ọmọ lóore lára wọn. Thank you very much. That's the language. Ọmọlóore ni. Mọ̀lẹ́rìí àgànkù àrọ̀rọ̀ àgbàdì. the person will just die and go to hell. Harlot. Rahab the harlot. panṣágà rahabu Can you panṣágà. know God is have been thinking of him long ago? ǹjẹ́ a lè mọ̀ pé ọlọ́run ti ń ronú nípa irú obìnrin Do bẹ́ẹ̀ you lọ́jọ́ tó ti pẹ́? know God has that harlot in plan long ago? ǹjẹ́ ẹ mọ̀ yóò ṣe ó Do lè you jẹ́ know ìjọba she ọlọ́run could ní be a lẹ́tọ̀? great grandmother of Jesus ǹjẹ́ ẹ Christ? lè rò wípé ó lè jẹ́ ìyá ńlá jésù kristi olúwa wa?
And God was looking at her Ọlọ́run wò ó long ago tipẹ́tipẹ́ when she was born, raised nígbà tí wọ́n up. bí The day she tó ń dàgbà. decided to join harlotry, Ọjọ́ tó God pinnu. knew. God knew. pé òun He pé wasn't ọjọ́ tó shocked. pinnu láti He darapọ̀ wasn't mọ́ àwọn surprised. panṣágà. God didn't change his mind about her. Ọlọ́run ò ti torí bẹ́ẹ̀ Even yí though ọ̀padà she lórí was ayé rẹ̀. in a rough business. ó mọ̀ yìí pé ó lè darapọ̀ mọ́ What irú God iṣẹ́ wanted òkòwò to bẹ́ẹ̀. do, God didn't change his Ṣùgbọ́n ohun mind. tí Ọlọ́run Say ní it fún Ọlọ́run loud. ò yí God, padà. you have not changed your mind about Ìwọ me. náà sọ bẹ́ẹ̀ pé ìwọ Ọlọ́run You have ò not yí changed ọkàn your padà mind lórí about ọ̀rọ̀ me. mi. Ó yí ọkàn padà lórí Despite ọ̀rọ̀ mi. all my weaknesses, Torí bó tilẹ̀ jẹ́ pé mo lè despite ní all àwọn- my rough mo lè life, ní àwọn àléébù you have o. not changed Síbẹ̀ your ìwọ mind. Ọlọ́run ò yí You ọkàn have not padà. changed your Ó mind. yí ọkàn padà. Jésù We worship. ni àjọsìn But you know, ẹ mọ̀ like I was saying yesterday, bí mo ṣe ń sọ lánàá. 3 things, let me say 4 things. On the 4th is what I want to talk about this. Nǹkan mẹ́rin ìkẹrin ni màá sọ̀rọ̀ nípa rẹ̀ láti. 3 things gathered together on that woman. Àwọn ohun mẹ́ta ló kóra The jọ pọ̀ lórí word, obìnrin. the word came, Ọ̀rọ̀ sì wá. and there was an obedience to the word. You were here Ìgbọràn sí yesterday. ọ̀rọ̀ náà There gẹ́gẹ́ was bí an ìránṣẹ́ Ọlọ́run ṣe obedience bá to wa the sọ̀rọ̀ word. lánàá. And God Ìgbọràn sí came ọ̀rọ̀ náà. the sanctification of the spirit Bẹ́ẹ̀ ni ìdáláre and nínú the ẹ̀mí wá sprinkling of the blood. àti And there was a covenant that followed. ìfẹ̀jẹ̀ That's what I'm wọ́n. going to do. That's what I'm going to do. bẹ́ẹ̀ ni májẹ̀mú dìde tẹ̀lé. And before you know it, Ká tó mọ ohun tó before ṣẹlẹ̀. you know it, Ká tó mọ ohun tó before ṣẹlẹ̀. you know it, Ká tó mọ ohun tó before tẹ̀lé. you know it, Ká tó mọ our ohun tó ṣẹlẹ̀. status was changed. A yí ipò rẹ̀ padà. Your status will change. Ipò tirẹ̀ náà á yí padà. Before you know it, when the old Jericho perished, Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀ it lẹ́yìn was tí only, gbogbo Jẹ́ríkò can you see ṣègbé. that? It was only our father's house that was spared. Ìdílé bàbá rẹ̀ nìkan ló rù ú là. The old wall went flat, and that house remains stand. Gbogbo When others are ilẹ̀ falling, gbogbo. you will remain standing. Ṣùgbọ́n obìnrin yìí dúró nígbà táwọn yòókù bá ń ṣubú ìwọ á dúró ní tirẹ̀. Sọ́sùn mi létí, bí jì bá ń jà yé. Ní àrò ó là ó dájú. bára mi mo mọ̀ yẹn Sọ bẹ́ẹ̀. níwájú olúwa ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti rere Lókè lókè. ibi òní bá mi ire àwa mi rí bí mo bá ti bọ́ lọ́rùn rìn ire àwa mi rí ó di dandan kó bá mi gbẹ́rù ṣebí àti wọnú máa jẹ̀mú lọ nípa ilé yípadà méjì ẹ̀jẹ̀ àti jòkó Jésù lọ́wọ́ ọ̀tún bàbá mo máa ń tẹnu mọ́ ire àwa mi rí fúnra rẹ̀ ní o fúnra rẹ̀ ire ayé mi àwa mi rí fúnra rẹ̀ ilẹ̀kùn ìbùkún mi yóò sí o torí ìwé gbìn ìwé kórè ọ̀rọ̀ yìí kalẹ̀ ní ọ̀run òbí yóò jẹ́ ohun tó lọ́rẹ̀ fún ara rẹ̀. Máa kọ́ kò sún tó fẹ́ ṣe ẹ́, àbí, you know. Continue singing. Amen. Let demons make 1,000 meetings. Ẹ jẹ́ kí àwọn They have failed and they will àwọn fail. yòókù. Amen. Wọ́n ti kùnà, wọ́n á sì máa kùnà ni. Máa sọ jáde lẹ́nu rẹ̀ pé Continue Ọlọ́run confessing ní it. gbọ́ ti ọ̀tá lórí That ọ̀rọ̀. God will never listen to enemy Àbí sọ concerning my bẹ́ẹ̀ case. pé Ọlọ́run ní gbọ́ ohun tó ṣùgbọ́n ń sọ lórí Ọlọ́run ní ọ̀rọ̀. gbọ́ tó tẹ̀sí bá ń sọ lọ́rọ̀. God will never listen to Ẹnìkan enemy. bẹ lọ́wọ́ ọ̀tún bàbá. There is somebody Bẹ́ẹ̀ni. by the right Olùfisùn side of bá God. lọ kò ní jàre rẹ̀. Amen. Jàre rẹ̀. Amen. Jàre rẹ̀. Amen. Jàre rẹ̀. Will Amen. not be justified on your behalf. Ọlọ́run ò rán èèyàn búburú sí ọ. God Amen. Ẹni bá dìde lòdì sí ọ yóò ṣubú nítorí tiẹ̀. Amen. fall because of you. Amen. No one. No one. Kò sí ẹni bẹ́ẹ̀. No one. Kò sẹ́ni hùn. Tó bá ti ń le sọ fún wa When pé things ẹ are tún going lọ tough, tún ìpàdé ṣe. tell them to go and regather. Bí mo ṣe bàbá rẹ̀ máa ń wí bẹ́ẹ̀ mo ṣe máa ní kẹ́tù pàdé ṣe. That is what I usually say. Jẹ́ kán lọ inú ilẹ̀. Let them Inú ilẹ̀ la sí Jésù sí. inside the soul. Tolúwa ní ilẹ̀ àti. Jesus was buried down there. The heart is of the Lord
tó bá kan rí igi ìfibú ni ẹni tí a gbé kọ́ Let them igi. go to the tree. Àbí bẹ́ẹ̀ kọ́? Cause be unto Èpè him tí that mọ́ walketh bàbá wa into Jésù the rock. olùgbàlà. Because Ègún ò ní it's upon jà lórí ayé rẹ mọ́. Jesus our Father may cause no more rain over you. You will fulfill your destiny. Wàá mú ìpinnu Olúwa ṣẹ fún ayé rẹ. Ire àwa mi rí, ó di dandan kó bá mi gbẹ́rù. Mo ní àti wọnú máa jẹ̀mú lọ nípa ìyípadà méjì. Ẹ̀jẹ̀ àtijọ́ kó Jésù lọ́wọ́ ọ̀tún bàbá. Mo máa ń tẹnu wọn. Ire àwa mi rí. Bí ìjì bá ń jà gbogbo ayé. Èmi á rí ìyà ó dájú. Ó dájú bára bá wà ní ayé. Ara òní bí mo mọ̀ yẹn. Torí pé Níwájú Olúwa, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti omi. Ó dá mi lójú pé ibi ò ní bá mi. èrè àwa mi rí. Before you know it, Ká tó mọ ohun tó ṣe. Rahab the harlot house stood firm. Rahabu panṣágà àfiẹsẹ̀ ilé rẹ̀ Stood múlẹ̀. firm. Àfẹsẹ̀ Stood ilé rẹ̀ firm. múlẹ̀. Because of a covenant. Tìtorí májẹ̀mú. Fọkàn ẹ balẹ̀. Calm down. Àfi tí ò bá sí àdéhùn. Except if there is no covenant. Orí rẹ̀ mo ń bẹ́ kọ́ àlọ́ yìí lọ. That is where we are going this morning. Mo ti sọ̀tàn ẹ̀ láyé ń jẹjọ́ mi ò ní tún sọ lónìí. Told the story Eléyìí tó last bá week. kú a máa We are bẹ́ not kọ́ mi repeating lórí it. Rahabu panṣágà. Ó tóbi ọmọ One ńlá ni. remain. Ọmọ ńlá ni Come níjọ́ out tá a another bí. sermon. Èmi She was gan a mọ̀, great woman. ọmọ ńlá ni mí níjọ́ tá a bí The mi. day I was born, Àbọ̀mọ̀ burúkú I náà bí níjọ́ tá know a bí ọ. I'm a great person. Ọmọ dáadáa náà bí níjọ́ tá a bí ọ. Are you a useless Eh, child? oh. The day you were born? Èmi gan máa ń kọ́ nínú ilé. I do sing in my Ọmọ house. tí o ti nu ọmọ wá. Ní A délé special owó child. ẹyẹ o, ọmọ gidi. That I Ọmọ am a gidi. special child. Wọ́n jẹ́ kí n kọ́ jìnnà. Ìyàwó máa ń gbọ́ nínú ilé. Ìgbà tí mo bá tún fẹ́. My Ìgbà tí mo bá wife tún kébi listen rẹ̀. to me. Màá ní ìyàwó tó ti nu ìyàwó wá. When I want to Ìfòye praise her, kẹ̀yẹ. Àwọn ọmọ I- ká ní mò ń gbé mọ́ra. Mo ní tó sì ọkọ My tiẹ̀ ló máa gbé ẹ mọ́ra. children Jẹ́ kí n gbélé yìí mọ́ra. Let me embrace her. Your own husband will embrace you. Àníṣe as ló well. fẹ́ gbà nǹkan lọ́wọ́ rẹ̀. Ṣọ́wọ́ ẹ̀ mo ti máa gbà They will be nǹkan. saying, I want to take something from her. Will Ọwọ́ ẹ̀ I come náà to ni you màá to ti take máa something gbà from nǹkan. you? I will continue to take something from her. Sọ bẹ́ẹ̀ njọ́ tá a bí mi ìyá mi ò bíbí kú bí The lọ́mọ. day I was born, Ew. my mother never give that to rubbish. Shout hallelujah. hallelujah. Ta ló rò pé Whoever Ráhábù thought lè dá nǹkan wò? that Rahab can do something. Ta ló rò pé aṣẹ́wó ló máa gba gbogbo ìdílé là? Whoever thought an Wọ́n náà house rò. can save the entire family. Ó ní rántí mi Say, remember àti me ilé bàbá. and my father's house. Ṣé ó lè máa gbàdúrà fún bàbá àti ìyá rẹ̀ Will bó he? ṣe ń ṣẹ́wó yẹn? We shall be praying for our parents in our Ẹ̀yin náà profession. máa wò. Lẹ́kọ̀ọ́ pọ̀ ń bẹ́ Just kò think síbi about tó mú lọ́rọ̀ Ráhábù tó ní There are lẹ́kọ̀ọ́. so many lessons to learn there. Bẹ̀tọ́ Ọlọ́run mọ̀ yìí pé ọmọdé yìí wáyé ó wáyé eléyìí. That this child Ètò mi á has ṣẹ come mọ́ to lára. this world and my Díjú ẹ̀ plan mo wáyé eléyìí. will feel in our Ètò life. Ọlọ́run á ṣẹ mọ́ mi lára. I've come to Mo this ti world. wáyé eléyìí The o. plan and purpose of Ètò God Ọlọ́run á ṣẹ mọ́ mi will be lára. fulfilled over my life. Ntọ́lọ́run ní lọ́kàn ló mú máa fi ayé eléyìí ṣe. The plan Mo of ti God wáyé over my kan life yìí o. must come to pass. I've come to this Mi ò world. wáyé ìyá I o. never come. Ayé kan yìí ètò Ọlọ́run á ṣẹ mọ́ mi lára This o. one life. Pray. Ní orúkọ Jésù ní I àgbàdo. have so many examples. Mo ní Let me ọ̀pọ̀lọpọ̀ use àpẹẹrẹ. one that I will join because of the word covenant. Ẹ jẹ́ kí Because of the ìlú tí word màá so mọ́ covenant. tìtorí Because of the májẹ̀mú. word covenant. Torí èdè I májẹ̀mú will have been talking of Noah. I won't talk Bákan náà about it sọ̀rọ̀ this nípa morning. Noah That will ṣùgbọ́n take mi my ní time. yabẹ̀ I will have láàárọ̀ been talk of Noah. Bá sọ̀rọ̀ nípa When you look Noah. at the story of Noah, you will know how he came to the world. Tá a bá That's lọ not for sínú today. ìtàn rẹ̀ àrí bó ṣe wáyé ṣùgbọ́n Let kì me í talk about ṣe kọ́ ní David. tòní. Jẹ́ kí n sọ̀rọ̀ nípa I will have Dáfídì. talking of I will have spoken about Samuel. Bá sọ̀rọ̀ nípa Sámúẹ́lì Born náà. for a time. Tá a bí Born fún for àkókò a kan. time. Tí a bí fún àkókò Gbogbo kan. àwọn tí mò ń dárúkọ yẹn All tó bá these tẹ̀ people lọ́wọ́ mentioned. tànú à ó léwu lọ́pọ̀lọpọ̀. If you look at the Àbí story of nítorí Noah, very àkókò. dangerous. He was born for a Ọlọ́jọ́ season mi. or for a particular time. Let me talk of David. Jẹ́ kí n sọ̀rọ̀ nípa Dáfídì Number láàárọ̀. 8. Kí ni mo Ẹnì kẹjọ nínú ẹbí.
tó bá ṣe bí ni ní tó bá jóde òní. Today, if we are to talk of today, tó bá mo yà bàrà ẹni tí mo ní mò ń gbọ́ kásẹ̀tì ẹ̀ lórí the man that I was telling you testimony ló ń that I give was engineer ń bá mi tún printer mi ṣe. his testimony. My Only- engineer was repairing my ó ní printer. ìyá bàbá òun ó làbíkú jẹ́ That níyà his gan. grandma, ó parí ìrìn àjò ẹ̀ sórí ọmọ mẹ́tàlá. he was delayed. ó ní ó bí To give àbíkú back. púpọ̀ ṣùgbọ́n ó wá ní ọmọ mẹ́tàlá láyé. But eventually, kẹ́bàá bí àbíkú she gan. had 13 children. ló bẹ̀rẹ̀ sí dárúkọ bí ìdílé bàbá òun ṣe rí mọ́ ṣe bímọ He jọ. was mentioning pé how pé her ìyá father, àbíkú jẹ́ ìyá bàbá òun ìyá àbíkú ló jẹ́ o. they suffer àbíkú ṣe níṣẹ́ gan-an. deeper. ó wá bímọ mẹ́tàlá. But eventually, she has 13 children. ìlà ń bímọ ṣáà. They just give birth to òde children. òní in lẹ́ ń those fi days. kùkú dì. It is today that you go for ọlọ́run family ní ká máa planning. bí sí kí ẹ rẹ̀ sí. God kí ẹ says sì gbilẹ̀. you produce and reprocreate. ibi tí wọ́n ti ń sọ yẹn ni èmi tó yẹ mọ̀ pé téèyàn bá ti ń sọ̀rọ̀ màmá mẹ́kọ̀ọ́jà ni mò ń sọ fún àwọn ìjìnlẹ̀ mi. when you are mo talking ní ẹ ṣe ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn. lessons Ah, here. wọ́n ní ebi ló máa pọ̀ mọ́ òkú lónìí mo ní ìwọ ló lé ebi ló máa pa And tiẹ̀. they said the wọ́n ní children kan die ni of wọ́n ń bí ní hunger China. today. mo ní China ló kókòrò wá. That they usually give birth to just a single child pé in China. ìkan And I ni said mo láwọn ló kókòrò wá coronavirus kí emanates gbogbo wa máa from kú. China for us to die. kọ́mọ kú wọn wọn lọ́wọ́ For children wọ́n ti to pọ̀ be jù wọ́n fẹ́ dying. ká máa kú àwọn ló That we are kókòrò too wáyé many. They brought kí about lùkúlùkù that máa virus pa wá that lùkúlùkù we ò should ní die. wọnú ilé yín. Such thing will never enter into your family. ẹ̀mí èsì ló rán wọn níṣẹ́ They were sent by wọ́n ní ká máa demons bímọ kan that they should be. ó lè giving pinnu birth láti to a bímọ child. kan ò dẹ́ṣẹ̀ You o may decide to do that. bẹ́ẹ̀ tí ká never máa is gún ẹ sin. lábẹ́rẹ́ kó bí kan. But for you to go for family planning, wàhálà you wa have to ṣẹlẹ̀ have a nígbà child, tán a ń bí baby. nígbà tán ń bímọ And there tán bá ti ṣẹ́ẹ̀kẹ̀ problem. tó bá ti jóyún obìnrin wọn á ṣẹ. When they discover, Ọlọ́run ló rán wọn níṣẹ́ yẹn. the fetus is a female child. ìgbà tó yá wọn bẹ̀rẹ̀ sí They abort it. gbẹ́rẹ́ wọ́n bí kùnrin jọ wàhálà tó They are fẹ́ now using wàhálà máa so wàhálà ti modern so bọ̀ method nígbà to tí have ò male sókùnrin child. kò sóbìnrin tán máa fẹ́ Eventually, ṣé ẹ rí gbogbo sometimes the generation problem. tẹ́ bá No ti bímọ báyìí ladies for ẹ them máa to ní marry. bọ́lá ṣe máa ń tó tẹ́ bá ti bímọ ẹ bí ọkùnrin ẹ tún máa rí àwọn sẹ́ẹ̀tì tó ń tẹ̀lé obìnrin. It is natural. Ọlọ́run ló ń ṣe kọ́rẹ́ ẹni fẹ́ Many then mo ní female ọkùnrin kan lè ṣe ee o kọ́rẹ́ ẹni fẹ́. that is for them to have people to marry. wá sọ pé ọkùnrin nìkan talẹ̀ máa But ẹ for fẹ́ra us yín to be saying we need only bó bá male yà ẹ̀ lẹ́ máa child, bá jà ṣe. what will happen after all? Ọlọ́run elétò sọ bẹ́ẹ̀. The chief planner, Number 8. he was má number gbàgbé 8 ẹ̀kọ́ in mi the nìyẹn. family. Number kíni David. David Ew. was number 8. Mo ní tó bá jóde òní. If it were to be today, Ìyá ẹ̀ gan lè mọ́ kíá even the mother may not torí be wọ́n pọ̀ lẹ̀. because there are so many. Wàá wá rí i pé You discovered ìjọ tí Ọlọ́run máa gbére wá bá ọmọ yìí. the day God will locate him Wọn in ò good ká time. má wọn ọmọ. He was not even counted among the children. Dògbèdè. Can you hear me? He wasn't reckoned among the 7 other Wọn children. kà á mọ́ wọn. All others were present when Samuel came. Gbogbo àwọn yòókù ló wà nílé nígbà tí Samuel dé. Samuel came to celebrate with the family. The Ó wá father, láti wá bá wọn yọ̀. can you see the brain? The father, it is you. You can do more than that. The father cannot say, Daddy, I still have a boy in the bush. Let him come back Bàbá before rẹ̀ you ò kò celebrate lè with sọ us. pé We ìránṣẹ́ are- Ọlọ́run mo sì lọ́mọ kan Can nínú I igbó. call? Can Jẹ́ I kí go n and call lọ pè é. him? Can I go and call Ṣé kí n him? lọ pè é They are wá? 8. Can I go and call Mẹ́jọ ni him? wọ́n méje ló wà No. nílé o. Kò Whatever kò rántí rẹ̀. okay, they are representing him. Wọ́n ti dípò àwọn Nobody eléyìí náà will, ti tó. nobody will replace you. Ẹnikẹ́ni ò ní gba ipò rẹ lórúkọ Jésù. Ibùjókòó rẹ ò ní dàhoro. May your Ẹnìkan ò position ní not be gbà desolate. kúrẹ́. Nobody will Amen. take your place. Ẹnìkan ò ní gbà kúrẹ́. Nobody will take Amen. your place. Àṣeláyé ó ṣe é. God for Amen. you coming to this world will fulfill. Gbogbo àwọn méje yẹn ló ní ministry tí wọ́n ní iṣẹ́ All ìrìnsẹ̀ those tí 7 they have their own wọ́n ministry. ní iṣẹ́ ìrìnsẹ̀ They have their own tí wọ́n ministry. ti David. But that of David, That of ìṣẹ́ni David. tó máa ṣe é. nobody can do it. Má jẹ́ kójú ẹ bùlà.
Don't be confused. ẹ lè pọ̀ ń lé yín ẹ̀dẹ̀ lè mọ́ pọ̀. You may be many in your family and you wọ́n may jẹ́ not. kójú ẹ bùlà. Don't be confused. tó bá rí ẹni tó ń lọ tí ẹ nìyẹn kí ni mo pè é. If you see someone Eo, going up, kò lè ṣe tiẹ̀ mọ́ tiẹ̀. he can mingle or join Báyọ̀ your own. Báyọ̀ tó o bá Báyọ̀ nìkan ló rọrùn. Rejoice with him. Báyọ̀ If you don't do Báyọ̀ that, you may be in trouble. celebrate him. Ẹ Báyọ̀. ìlànà ayé tiẹ̀ nìyẹn That celebrate is the ẹ̀ procedure of mọ́mọ́ his own tó bá life. ṣe lára rẹ̀ ẹ̀dá bá ọ. ìlara ò sí nínú májẹ̀mú tuntun Envy kò sí nínú ẹ̀dá tuntun not kò sí nínú a ìlànà new tuntun covenant. It's kò not sí a nínú new ètò order. Ọlọ́run fáyé It's rẹ̀ not in the so plan of God for reject that. it Kọ ìlara. ẹ̀tanú ò sí bẹ́ẹ̀ rárá ò There sí is no bẹ́ẹ̀ prejudice, wọn ò kọjá no mọ́ wa envy nínú ètò here. tuntun That one is ìyẹn not jẹ́ written with us. ìyẹn ti àwọn ẹranko It's for the animal. ó jẹ́ ti àwọn ẹranko It's for the beast. ó jẹ́ ti àwọn èrò ọ̀run àpáàdì. It's for those candidates of hell. You all know the story. Gbogbo alamọ ìtàn. Kó kàn lè yé wa dáadáa ni. Just for a better understanding. And he was busy doing what his paternal father asked him to be doing. Ó sì He ń ṣe was ohun tí bàbá rẹ̀ doing nípa ti ara ní it kó máa ṣe. diligently. Ó ń He was ṣe doing it faithfully. tọkàntọkàn. Children, Ẹ̀yin ọmọ. obey your parents. Ẹ gbọ́ ti àwọn òbí. This is the first commandment with a promise. Èyí ni òfin Whatever your àkọ́kọ́ pẹ̀lú parents ìlérí. ask you to do it well. Ohunkóhun tí àwọn Do òbí it yín bá well. fẹ́ ṣe. There ẹ God fi will tọkàntọkàn bless ṣe. you. Ibẹ̀ There Ọlọ́run á ti God bùkún yín. will promote Ibẹ̀ you. ni Ọlọ́run á ti gbé yín ga. If you are born into the church Bóyá wọ́n bí ọ sínú and ìjọ. God gave you to us as children Ọlọ́run fi ọ fún and wa we now gẹ́gẹ́ bí become ọmọ. your father in the Lord, Àwa di bàbá rẹ̀ do nínú what we Olúwa. ask you to do without Ohun tá a bá ti ní grumbling. kó o ṣe láì Bàbá kò. Paul ló kọ́ wa ẹni ẹ Our ṣe Father gbogbo Paul láì sí sọ́tọ̀. ìkùnsínú. Do all things without grumbling. Do it joyfully. Fi tayọ̀tayọ̀ ṣe. Ìgbéga rẹ̀ ń bọ̀. Your promotion is coming. Má kún o. Don't grumble. Má kún o. Do not grumble. Má kún o. Do not grumble. Bàbá ló ní kó o máa ṣe o. Father said, O lè continue mọ doing it. kàn bàbá tó ní kó o máa ṣe o. You cannot know the mind of O God kàn who ń said wò wá. doing it. You are looking Ènìyàn at ni us. wá. We are Ẹnìkan wà lẹ́yìn wa. There is Tó somebody ní rán supporting ọmọdé us. níṣẹ́ ní kó lọ They are ṣe saying, kínní. Máa ṣe send lọ. that boy an errand. Continue doing it. Kí ni ó ti jẹ́ pé Dáfídì ni wọ́n yàn láàyò láti jókòó ti àgùntàn sínú igbó. Why should David be Títí the tí one kìnìún fi to fẹ́ take pàjẹ́. care Mi ò rò pé ó of sọ̀rọ̀ yẹn sheep? lójú bàbá ẹ̀ gan. I don't even think Bóyá a fi jẹ́rìí tó bá relate yá. that thing Pé to his kìnìún father. dìde sí mi. That lion Tí ìyá rose rẹ̀ up bá against gbọ́. me. If the mother Ìyá rẹ̀ á will ní ká má fear ràn that, lọ mọ́. if the mother will protest. Mo mọ ẹ̀yin obìnrin. I know you women Bí mi ò for mọ̀ that. yín, mo mọ̀ If ìyá I don't mi. know you, I know my mother. Kí n má mọ̀ yín, mo mọ̀ ìyá àti. For me not to know you all, Kí ni I know mo my pè? own mother. Ẹ o. Ọ̀dà lọ́jọ́ kan, There was a day mo wá gbowó lé. I came home to collect money. Ọwọ́ máa ń jẹ́ kòkó dáadáa. I Ìdí do ẹ̀ ni pé dáàdì mi ò sell coal kò very mo máa well. ń wọ̀n. I know how to measure it. Produce buyer ni dáàdì mi kò mọ̀. N bá dẹ̀ lọ síbẹ̀. If Mo I- ṣe máa wọ̀n. Tó Anytime máa béèrè wá. Bàbá dẹ̀ mọ̀. I go there, Mo dé I know how gara, to weigh gara, it gara. to make gain. Àwọn ẹgbẹ́ mi kàwé school. My people Mo wá were gbowó. Bàbá ní kí n lọ. Ó ní kí n wá lọ wọn kòkó lóko. and my father said I should go to the farm to weigh cocoa. Mi ò lọ. I refused. Mo wà nílé. Mo ń I was bínú at lọ́wọ́. home. I was angry. Mo ń bínú lọ́wọ́. Mo yàn pátá gan o bó ṣe ń wò mí. I was very stubborn then. Nígbà tí mo ń orí pẹ̀tẹ́sì ni wọ́n ń gbé. Mo ń kúrò bàbá tó ń bọ̀ lórí pẹ̀tẹ́sì gíragíra. I was Dẹ́kìn hearing wà, the foot mo of my wọ̀ tún mo father wò sí. coming. Mo mú dẹ́kìnì gùn mo bẹ́ẹ̀. I look right and left, know where to go. I just jumped the story building. Mo máa mi kiri ọjà lọ. Wọ́n máa My ń tàtẹ̀ máa mother ń kiri ọjà. was selling. Níbi tó ti gbọ́, ṣe ló wá yẹrí fún tíré tó wà. Wọ́n sọ́ọ̀tì bàbá ní tí mi ò bá lọ sóko kò sí owó. My father said, as long as he refused to go to the farm, no money. Màmá ní ká má jẹ́ kí n lọ mọ́. My Ẹjọ́ mother títa ló said, máa "You ṣe no ẹnu go." méjèèjì.
mo lọ o. Whose command? Bàbá dúró lérí ẹsẹ̀ rẹ̀, mo lọ o. Eventually, I went to that car. Màmá kàn ní kí n wọ mọ́tò. Ó lóun á sanwó mọ́tò kí n má gbé kẹ̀kẹ́. I should not go with bicycle. I should go with vehicle. Kò kán bàbá. Kí n ṣàṣe kéde kí n ṣe kéde. All he need is you just must be at the farm. Torí owó ò lè jáde níbòmí ju inú kòkó There jẹ. is no any other source of money than that Kí ni mo cocoa. mú jáde? Má lọ kó má o, má jẹ́ lọ kó má kí náà My kàn má mother kú said, o. don't allow you, I will never allow him Mo to sọ go pé bí mi ò again. mọ ẹlòmíì. That is Mo why I mọ. said, if I don't know any other one, I know my mom. Ṣé wọ́n á jẹ́ kí Dáfídì lọ? Ṣé ìyá ẹ̀ á jẹ́ kó tó padà lọ sóko bí tẹ́kẹ̀ ni ó ti dìde sí? Would his mother allow him to go back to where lion Bẹ́ẹ̀ threatened ibi him? táyì ẹ̀ tẹ máa dà nìyẹn. But that is where it will be well with Ṣé him. ẹ̀rí ibi tí ẹ̀ ti ní wàhálà tọmọ yín ti ní wàhálà Where lónìí you have ibẹ̀ ló problems, ti máa you have dà fún wọn. challenges, that is where it will be Oh, well with Sàmírẹ̀. him. You are not saying amen. Ohun tó ń kojú lónìí yẹn What he is encountering ó máa today di ẹ̀rí lọ́la. will become testimony tomorrow. Ohun tó lé lónìí tó dàbẹ́ ni That ó thing máa pa that lónìí seems ó so máa di tough, ẹ̀rí as lọ́la. if you die of it, will turn to testimony. Mo máa ń láìkì káwọn bàbá discipline. I Don't do discipline love ọmọ. Father to Tó discipline. bá láwọn nǹkan tí mo respect dáàdi mi kò ní nà ẹ́. If Ṣùgbọ́n I nǹkan tó bá have ní kò ṣe ló máa anything ṣe. I love my father for, it may not beat you, but what he has said, you must do. Tó bá ti ní kò ṣe wàá ṣe. If he said you should do it, you must do it. Ó tiẹ̀ máa títí ọ̀hà fi ṣe. Ó tiẹ̀ lè máa kí ẹ kó máa ní ọ̀gá ẹ pẹ̀lẹ́ o. Till you finish the Ẹ job, pẹ̀lẹ́ sá he ọ̀dọ̀ may ẹ̀ ni mo be ti giving you kọ́. some kind of greeting, Ṣùgbọ́n wàá ṣe é. but you will do it. Look at David. Káwo Dáfídì. And you know the day came. Ẹ mọ̀ pé ọjọ́ náà dé. Because àkọọ́lẹ̀ wà lórí rẹ̀. There is a written document on him. He was born for a purpose. A bí fún èrèdí kan. He came to the world for that purpose. Ó sì wá sí ayé And fún Samuel èrèdí. did all he could. He said, Sàámú gbìyànjú nobody is gbogbo here, tó lè nobody ṣe. is here. Kò sẹ́nìkan Is kan there nínú àwọn anybody ènìyàn. out of your children? Kí a sì tún lọ́mọ Look at mìíràn that, sí Baba. òbí ni. Baba said, Bàbá wa there ní is one last born. àkọ́bí kan sì kù síbì He kan. is in the farm. Àbí kẹ́yìn kan sì kù níbì He's kan in ó the wà farm. ní gbó tó ti ń sọ ẹ. Last one is in the farm. Àbí gbẹ̀yìn Samuel sì wà bi ní léèrè gbó. pé gbogbo àwọn ọmọ rẹ̀ lé ó wà níhìn bí òun sì dáhùn wípé àbíkẹ́yìn wọn lé ó kù sáà wò ó ń ṣọ́ àgùntàn. Ó busy. He is busy. Ire rẹ̀ ò ní kọjá rẹ̀. Amen. Kí ni bàbá yẹn wí? Samuel kí ló wí? What did the man of God say? Samuel sì wí fún Jésè pé ránṣẹ́ kí o sì mú un wá nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé ìlú. Ó gbédè. Don't you hear the language used there? Títí ètò Ọlọ́run yóò fi ṣẹ. See the plan of Jésù God. ní dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Amen. A ò ní jókòó We will títí not yóò see fi dé. till he comes. Tí Jésù dúró sí lọ́wọ́ ọ̀tún méjì ló. That is where Jesus is sitting by the right hand. Sọ bẹ́ẹ̀. Ọlọ́run retí rẹ̀. Dìde ń retí rẹ̀. Dìde kánkán, dìde kánkán, Ọlọ́run retí rẹ̀. Ọlọ́run retí rẹ̀. Bàbá ń retí rẹ̀. Ọlọ́run retí rẹ̀. Ọlọ́run retí rẹ̀. Dìde kánkán, dìde kánkán, Ọlọ́run retí rẹ̀. Má kọ́ lọ nítorí àkókò mi. Ìròyìn dé tí ẹ̀nu oko kò kúkú mọ̀ They are in the pẹ̀lú bush, not knowing. àpò rọ́bà rẹ̀ òkúta tó fi mí jà lóko wà léjìká rẹ̀ With the òkú. stone and where he Bá ló normally ní kó máa bọ̀. keep there. The father is calling him. Ó dẹ̀ dé. You all know the And he story. got there. Gbogbo wa nìkan wò yé. Bó ṣe dé báyìí. Àwọn Immediately ọ̀run sọ̀rọ̀. the Àwọn heavens ọ̀run spoke. sọ̀rọ̀. The heavens Ẹni tí à ń wá rèé. This is the Ẹni tí person we are à ń dé looking rèé. for. This is the person Ẹni tí à ń retí rèé. This is Samuel the dìde. person we are looking for. Olúwa This is Samuel the rise. boy. This is the man. Ọkùnrin. Olúwa sì wí fún un pé
dìde Dìde. kí o sì fi òróró sàálì àmì Sálámì ọmọ òun ni. nítorí pé òun náà ni èyí. Òun nìyí. This is Òun the person. nìyí. This is the Ah, person. ọjọ́ tí a dé. Your own day. Amen. Ọjọ́ tèmi á dé. ọjọ́ tèmi á dé. Òun náà ń dúró dè. We have been waiting for Gbogbo him. orílẹ̀-èdè àgbáyé ń dúró dè. Àwọn ọ̀run ń dúró dè. Ìwọ ni mo bá sọ̀rọ̀, àwọn ọ̀run ń dúró dè ọ́. Heavens are waiting Tó for o bá you. kúrò níbi tó wà kó o sáwá sọ́dọ̀ Jésù, o ò lè fọwọ́ kárẹ̀ kan lórí ilẹ̀ ayé. You cannot touch Àmúbọ́sálù a máa mú. Máa bọ̀ lọ́dọ̀ Jésù olùgbàlà. Tó o bá tún dé. When you come, Ajá gàrẹ̀ àtẹrù rẹ̀ fúyẹ́. mo rí ọ̀rọ̀ ó ṣòro láti fàyè mi sí lódìjú lùkù rẹwà títí. Wá gbé àjàgà Jésù kọ́ ọrùn rẹ̀. put the yoke of Christ. Tẹ̀rí ẹ̀ bá fúnṣẹ́ ìrere. Inú ẹ̀ ló ti máa ríre tiẹ̀. Humble for the Máa ministry. bọ̀ o. They are Sáré wá o. Just come Lọ́dọ̀ Jésù olùgbàlà. to Jesus, our Savior. Ṣé èmi mọ̀ pé ṣe ni Jésù a máa wò rárá. I knew it would cause Jesse unaware. Sámúẹ́lì gan-an ojú ẹ̀ dàrú. Samuel was Tí o bá somehow jẹ́ kọ́ lọ́hùn ló ń confused. sọ̀rọ̀. Ẹ̀rí pé nígbà He tí knows Eliabu that kọjá. God spoke to him. Ẹni ń rè é. You know, when the firstborn just Ọlọ́run ní passed, he ènìyàn said, ń this is the person. And God said, you are looking at the physique. Bí òwò bó ṣe wù. I don't look the way Bí you òwò look. bẹ́ẹ̀ ṣe. I don't look the way you Ìkejì look. túndé dájúdájú The second one òun came. bí òwò bó ṣe This ń is wò. the person. Bí òwò bó God ṣe ń said, I don't wò. look Bí the way òwò you bó ṣe ń look. wò. Díjú ẹ̀ Ọlọ́run ó wò bẹ́ẹ̀ yẹn ṣe ń wò. God, Oh, wo bẹ́ẹ̀ I yẹn don't ṣe look ń the wò. way I'm looking. Ó ìrònú bẹ́ẹ̀ yẹn ṣe ń You don't ronú. think the way I think. Ó ìwò bẹ́ẹ̀ yẹn ṣe ń You wò. don't look the way I Ohun do. tó ń wo yàtọ̀ Your Ọlọ́run. own way of perception Ohun tó is ń wo different. yàtọ̀ Your Ọlọ́run. perception is quite Ohun different tó from ní mine. lọ́kàn ló máa ṣe. You will do what you have in mind. Amen. Amen. Ṣàmì yẹn kó kanlẹ̀ dáadáa. Amen. Mo sì dúpẹ́ bó tilẹ̀ jẹ́ pé Though Dáfídì ò tí ì gorí àga ọba David had never been enthroned nígbà tí as Samuel king kú. when Samuel died. Ṣùgbọ́n Samuel mọ̀ ẹ́ pé But Samuel knew òun ti ṣe ohun tó wá ní kò ń ṣe. he has fulfilled the mandate of God for his life. Underline, I'm taking David because there is, you will see I'm going to the place of covenant. Òun lọ síbi Ẹ̀rí pé lọ́dọ̀ Ráhábù wọ́n fi òwú òdòdó ṣe májẹ̀mú. from Reba, Ìyẹn mo sọ Rahab, pé òun mẹ́ta ló kóra jọ pọ̀. The sprinkling of the blood, the obedience to the word and sanctification of the spirit. ìgbọràn ìyàsímọ́ tẹ̀mí. Ó bá Ráhábù kọ́ wọ̀rin. All these three things accompany Rahab. Ọmọkùnrin yìí This man, this young man, a tún da òróró lé lórí. was anointed. Ojú tèmi fi ń wo ní tèmi ni pé That is from my tí a own bá way of fẹ́ perception. mo kàn wo òróró tán dàlẹ́ Dáfídì lórí I yìí. look at the anointing of Gẹ́gẹ́ bí humanly speaking, not as man of God. Mo pè ní òróró wàhálà. I call it the anointing for trouble. Èmi ni mo pe bẹ́ẹ̀ o. I call it, that is the way I perceive it. Bọ̀dà Peter ló ronú pé gẹ́gẹ́ bí ènìyàn Humanly speaking, wàhálà náà ń gbé Dáfídì wọ̀. they put him into trouble. Àbí lójú tiẹ̀ ń kọ́. What about you from your Nígbà own, tá a da òróró lé from your lórí own tán. perception? Ọkọ̀ọ̀kọ̀ ní promotion. After anointing, Àbí bẹ́ẹ̀ kọ́? though he was promoted Abẹ́rẹ́ ní initially, promotion. Gbogbo promoted ẹ̀yẹ ẹ̀mọ́ initially. Bíbélì mìíràn létí. Promotion tó I ní will ni remind pé you, the promotion pàápàá before you know what is happening. pàápàá Before you ọba know ya it. wèrè. The king was Ọba tó wà lórí ìtẹ́ ṣe kéne. was insane somehow. Ee o, wọ́n wá wá ẹni tó They máa. are looking for somebody Nǹkan tó dẹ̀ ń ṣe níbi that tó will make her tó bá ti ń become tọ́jú to àgùntàn his yàtọ̀ mind. sáwọn olùṣọ́ àgùntàn Nàìjíríà tán gbé AK-47 dání. What David normally do while shepherding the just- sheep. Ti He ń jọ́sìn. used Wọ́n wá ń wá Ísírẹ́lì pé ta his ló organ. lè Praise God. pàdé mi lọ́jọ́ Monday Meet me on Monday. lórí kókó tí mò ń fẹnu kàn yẹn.
ipa tí ìjọsìn máa ń kó nínú ayé ọmọ ẹ̀dá. Part of Pàdé worship mi ń bẹ. in our life. Gìtá yẹn ló ta dáàfin. That What was do what he was doing till he Ṣé got to àmọ́kọ́ba the, tó wà lórí ìtẹ́ to the kò palace. mọ̀ pé òun ló ń ta gìtá fóun. You know, the king on the throne never knew Níjọ́ that tí David was the ogun one dé doing that. tí wọ́n lọ sójú ogun The tí day kò they lẹ́yà went ti to the kọjú sí battle ọba. and Goliath Dáfídì tún faced tinú them. igbó ẹ̀ wá. David came from the bush Tó bá ti ta gìtá a tó lọ sí after igbó ẹ̀. finishing Tó with, bá ti ta gìtá a lọ ní with, igbó ẹ̀. with his organ. Inú He igbó returned láti to the mú wá. bush. And he came to the war front. Ó wá And you all sójú know ogun. the story at the war Gbogbo wa front. la mọ̀ ìtàn You all yìí. know the story because of the anointing. Torí Because ìfàdúró of the yàn ló wà anointing. lórí rẹ̀. By the anointing, Jesus praised you. Look, by the Holy Ghost and power, just like the prophet said, these are the days of the natural. And God, God is moving His power again. By the anointing, Jesus breaks the yoke. ó lè gba Jésù kó gbẹ̀ mọ́ kéṣù borí ẹ. You can't accept Christ. Ogun ò lè dìde and sí ọkọ baptize má in the borí. Holy Spirit, and then any evil forces Kò will dé àti overcome you. dìde. It's impossible. Ó mú wálẹ̀. Goliath Gbogbo ogun goes tó dìde up sí ọ and yóò brought wálẹ̀ him lórúkọ down. Jésù. Every battle that is rising against you will come down in the name of Tó Jesus. bá wá ka bẹ́ẹ̀lì dáadáa. When you read your Eléyìí tí Bible mo pè very ní well, anointing for trouble yẹn. èyí tí mo pè ní Anointing for ìfàdúró yàn fún success. wàhálà ó wáyé sí Torí gbogbo wàhálà tó ń ìfàdúró dé. yàn fún àṣeyọrí. Ó ń borí. Because Ó ń every borí. trouble Ó ń borí. he overcame. Èdè mi gángan tó But my kọ́ son, ìjáde. that brought Dáfídì out- ò mọ ìdí ẹ̀ David never knew tí ìṣòro ayé ẹ fi le. why the trouble was so much. Kò yé. He could not Kò yé. understand. He couldn't understand. Kò yé. He could not understand. Ó kàn ṣáàrí pé Ọlọ́run ń kó òun yọ. He only discovered Kò God. mọ̀ pé is àmú wá sí delivering him. ààfin láti wá kẹ́kọ̀ọ́. Not knowing Ó wá that kẹ́kọ̀ọ́ he was bí a brought ṣe to ń palace pa. Ó wá kẹ́kọ̀ọ́ learn- bí ò ṣe yẹ kọ́ba ó ṣe lórí to ìtẹ́. learn how king should behave or how king should I used not to tell behave. my leaders, Mo máa ń sọ fún àwọn you can learn from me how to be a man of God. láti jẹ́ ìránṣẹ́ There is no Ọlọ́run. how because I'm a man. Torí Sometimes ènìyàn you ni will mí. see how not to be a man of God. You Ìgbà will mìíràn ẹ̀ still tún kẹ́kọ̀ọ́ you will pé still bí ò ṣe see yẹ how kí not to ènìyàn be a man because I'm human. pé ẹ máa rí àwọn ìwà mìíràn I'm tí ò human. jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run wù torí pé ènìyàn When I ni. make mistakes, you can learn and you will not fall where I fall. Nígbà tí mo bá ṣe àṣìṣe If you nígbà don't mìíràn know, if èyí you náà don't learn that, kẹ́kọ̀ọ́ then kẹ́ you má are bàa not kọsẹ̀ under my lectures. You have bẹ́ẹ̀ not bá learned. kẹ́kọ̀ọ́ nírú àwọn ìkórìtà bẹ́ẹ̀ á You jẹ́ will pé learn lábẹ́ ẹ̀kọ́ how yẹn to be a man of God. You can also ẹ̀kọ́ learn how not to be a man. láti bí ènìyàn ṣe lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àti bí ènìyàn ṣe ní jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. You must learn that. That is the character you. If you are what should be your following me character and what closely, should not be. if you are following me Tẹ́ ẹ closely, bá ń tẹ̀lé mi. you will see my human failures. Ẹ̀ẹ́rí àwọn And you will learn that if Baba didn't do well here, God help me to do better. ẹ̀ẹ́rí pé Ìyẹn la fi sọ pé ọmọ ẹni máa ń jú ni. ṣùgbọ́n níbòmí ẹ̀ tún rí pé. Ẹ kúkú ṣàmì múlẹ̀ ẹ jù bẹ́ẹ̀ ṣàmì ẹ̀ múlẹ̀ ẹ jù mí lọ. Ẹ jù mí o. Ẹ Greater than I jù do. ẹ jù mí o. Ẹ jù mí o. Ẹ gbọ́dọ̀ Greater jù than I mí do. o. And he say more. Ẹ jù mí. You must be greater than I. So he learned in the palace, forget about it. Ó lọ And kẹ́kọ̀ọ́ you all láti. know the story. Gbogbo wa la mọ̀ ìtàn You all yìí. know the story. Àmọ́ Him, a king of covenant. ó wá di ọba tó ní májẹ̀mú. Ṣé ẹ rí àdéhùn tó wà lórí ibi bí tá a bí ọ? The covenant A bí behind ọ your sínú being born. májẹ̀mú. You are born into a covenant. If my time doesn't allow me, Láàyè ò bá gbà I will mí. treat that. Màá máa fẹnubà lọ́jọ́ iwájú This náà. time of peace, the peace we are called to is established by covenant. Àkókò àlàáfíà yìí inú àlàáfíà tá a pè wá sí yìí májẹ̀mú la fi fìdí rẹ̀ múlẹ̀. There is a covenant established by the power of the resurrection of Jesus from the dead. Májẹ̀mú kan wà tó jẹ́ pé Hebrews àjíǹde chapter Jésù 13. Kristi la fi fìdí rẹ̀ múlẹ̀. Hebrews chapter 13, Hébérù orí kẹtàlá verse 20. ẹsẹ̀ ogún rẹ̀. Hebrews 13, Hébérù orí kẹtàlá verse ẹsẹ̀ 20. ogún. So you don't joke. Ǹjẹ́ Ọlọ́run àlàáfíà Bẹ́ẹ̀ni. ẹni tí ó tún mú olùṣọ́ àgùntàn láti Lórúkọ àwọn Ọlọ́run tá à àgùntàn. ń sọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run àlàáfíà. Ẹ̀mú sókè kí n gbọ́. Ọlọ́run àlàáfíà. Ẹ̀mú lẹ́ẹ̀kan sí kí lórúkọ rẹ̀. Ọlọ́run àlàáfíà. Now,
Now, may the God of peace, The God of what? Peace. God of The peace. God of what? Peace. God of who peace. is the Torí author ẹ̀ and kọ́ mi, giver of peace, you are born for such a time like this. Onítorí A irú àkókò time bí èyí la of ṣe bí ọ, peace. àkókò A time àlàáfíà. of peace. Àkókò àlàáfíà. The God of peace. Ọlọ́run The àlàáfíà. God of peace. Ọlọ́run You are àlàáfíà. reading the Bible. Who brought who And- brought again from among the dead, who brought again from among the dead. our Lord Jesus, Underline, from among the dead. Our Lord Jesus. Ó mú Jésù Kristi. That God of Dìde kúrò peace láàrin àwọn will òkú. bring you out as he brought Rahab out of Jericho, bring you out from among the dead, bring you out from corruption, bring you amen, out from among those who are failing, amen, Ọlọ́run tó mú among the Ráhábù crooked panṣágà jáde generation. kúrò ní Amen. Jẹ́ríkò. bring you up, bring Àwọn you jáde up. kúrò ní Amen. ìdìbò That jẹ́, brought kúrò Jesus nínú from ewu. among the dead will bring you up Ẹni from tó the gbé dead. Jésù dìde kúrò amen. nínú òkú, We lift wá you gbé ọ dìde up. kúrò Why láàrin did he àwọn get òkú. up? Because of the blood of the covenant. Èrèdí wo ló fi jíǹde? Jesus got Torí up ẹ̀jẹ̀ because májẹ̀mú. of the blood of the covenant. Torí ẹ̀jẹ̀ You were májẹ̀mú ló fi raised dìde. because of the blood of the Ìwọ náà covenant. wàá dìde. Ẹ̀jẹ̀ Torí májẹ̀mú á gbé ọ májẹ̀mú. dìde. Blood of covenant Ẹ̀jẹ̀ májẹ̀mú á lift you up. gbórí ẹ sókè. Blood of covenant Ẹ̀jẹ̀ lift your májẹ̀mú á head. mẹ́tọ̀ Ọlọ́run ṣẹ mọ́ ọ lára. Make the plan of God to be fulfilled in your life. Ẹ̀jẹ̀ májẹ̀mú ni o. Blood of the covenant. Ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé. Blood of eternal covenant. Orí ẹ̀ lágbáyé wa kà. That is where our life Ìbí wa, settled. ìpè wa Our born, our lórí call májẹ̀mú ni. upon that covenant. Ó dẹ̀ lè fẹ́. And you cannot fail. Ó lè fẹ́. You can't fail. Oh, Ó lè fẹ́. Amen. When you will discover when David was born, ẹ kíyèsí nígbà tá a bí and Dáfídì, by the time he entered into this covenant, nígbà tó wọnú májẹ̀mú yìí, God saw, Ọlọ́run rí and the covenant he made then májẹ̀mú tó bá wọn dá nígbà is náà. now fulfilled in us. Àwa amúṣẹ nínú wa. God spoke then. Ọlọ́run sọ̀rọ̀ nígbà This is the náà. day of the fulfillment of the covenant made then. Èní ni ọjọ́ ìmúṣẹ àwọn májẹ̀mú ìgbà Jeremiah náà lọ́hùn. chapter 31. Ìwé Jeremiah Don't orí forget kọkànlélọ́gbọ̀n. that Má it was gbàgbé. when Israelites was going to captivity that this message came. Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ìgbèkùn ní ọ̀rọ̀ yìí And wá. God said, I have a covenant for you, and Ọlọ́run I have mo a ní májẹ̀mú covenant pẹ̀lú for the yín. house of David. Mo ní májẹ̀mú pẹ̀lú ilé Dáfídì. You are reading chapter 31, 32 through 36. Jeremiah Jeremiah orí 31, kọkànlélọ́gbọ̀n. Ẹsẹ̀ 32, ìkejìlélọ́gbọ̀n. 32, kì í ṣe 32. bíi májẹ̀mú náà tí èmi bá wọn dá tí èmi bá wọn bàbá wọn dá lé ọjọ́ náà Uh-huh. tí èmi fà wọ́n lọ́wọ́ láti mú wọn jáde láti ilẹ̀ Íjíbítì Máàkà, àwọn tí wọ́n dá májẹ̀mú mi gbàgbé yẹn ò kàn mí. bí èmi tilẹ̀ jẹ́ alákòóso wọn síbẹ̀ Gbàgbé ni Olúwa yẹn wí ò kàn mí, àwọn ọmọ Ísírẹ́lì nìyẹn. Yes. ṣùgbọ́n èyí ni májẹ̀mú tí èmi ò bá ilé Ísírẹ́lì dá New covenant. lẹ́yìn ọjọ́ wọn ni Olúwa wí New covenant. Yes. èmi ò fi òfin mi sí inú wọn New covenant where the law of God will be put in your heart. èmi ò sì kọ ọ́ sí I will àyà write wọn my word in your spirit and in your heart. èmi ò sì jẹ́ Ọlọ́run wọn And today is the day. Èní ni àwọn ọjọ́ ò sì náà. jẹ́ Say ènìyàn it mi now. Today is my day. today is my day. Tí ẹ dènìyàn Ọlọ́run. That have become the Tí ẹ people of dára lé God. Ọlọ́run. Become the household Ẹ of gbọ́ lánàá God. tẹ́ ẹ bá wá lánàá ẹ gbọ́ tẹ́ ẹ bá wá ẹ jẹ́ lọ gbọ́ If mẹ́sẹ̀gì you yẹn. come yesterday, you hear Ẹni òṣìṣẹ́ it. tó wá tí ò wá a máa jà o. For the workers that didn't come A máa yesterday, jà o. Tí ẹ sọ fún mi pé ẹ ní wá bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi báyìí kò rán mọ́ a máa if you jà. now come to tell me, it may not work. Tí ẹ bá dẹ̀ kó òun pàdé yẹn lánàá mo mọ̀. And if you move out Mo of that mọ̀. meeting yesterday, I know. Tẹ́ ẹ tọrọ àyè tẹ́ ẹ jáde nínú Without- ìpàdé yẹn a máa jà. Permission. A máa jà. We fight. A jà dáadáa. So kó múra. Kó múra kó múra. Kó múra gídígbò. So be ready. Ẹ̀yin lẹ́yìn àwọn yẹn ló máa ń jẹ́ kí n làágùn. Such people make me to stress Bí o sọ myself. pé bá a fi mi ò lánàá. How we were born Jẹ́ kí yesterday. mi tún máa tún yẹn sọ lónìí. You want me to repeat it today? Akọ òfin sí ọlọ́kàn. The Lord Akọ is sí breaking àyà. your heart. Àwa àwọn tó máa tán fẹ́ bá mi táwọn fẹ́ bá mi jà ẹ máa múra o. Those who will fight this afternoon, be preparing.
kọ sí ọ láyà inú yín lèmi ó kọ sí. It is written in your heart. Màá wá jẹ́ Ọlọ́run. And I will be your God. Ẹ jẹ́. And you will be my people. Òní ni ọjọ́. And today is the day. Kí ni mo pè? Ka Bíbélì ẹ ti tán. Wọn kì yóò sì kọ́ni mọ́ ẹnì kíní ẹnì kejì rẹ̀ Ibi tí mo lọ wà ń sàlẹ̀. àti ẹ̀gbọ́n àbúrò rẹ̀ wípé Àfi tóòrùn bá máa kọ̀ kó má yọ. Except if the sun will not Bíbélì ló rise. ń kà. mọ Olúwa nítorí pé Bọ́sì gbogbo 35 mo ti sáré. báyìí ni Olúwa wí Bẹ́ẹ̀ni. tí ó fi oòrùn fún ìmọ́lẹ̀ ní ọ̀sán. Ta ló fi oòrùn fún ìmọ́lẹ̀ ní Who ọ̀sán? gives sun? Olúwa ìlànà òṣùpá àti ìràwọ̀ fún ìmọ́lẹ̀ ní Ló òru. fi òṣùpá ìràwọ̀ kó má ṣe àkóso òru. Olúwa Rule over them. Bíbélì ló ń kà. tí ó ru òkun sókè tó bẹ́ẹ̀ tí ríru omi rẹ̀ ń hó. Olúwa àwọn ọmọ ogun ni orúkọ rẹ̀. Òkun aláriwo. The sea, a noisy sea. Kí mo lókun jẹ́. Aláriwo. Apariwo ẹ̀ lásán tiẹ̀. He will only make Man. noise. Bẹ́ẹ̀ kò lè mọ́ pariwo. But he cannot but Ẹni máa ní make noise. kòkun mọ́ pariwo á dáwọ́ Ọlọ́run dúró. Anyone that will say the seas Pé will òkun ò not ní make pariwo, noise, ó then máa it will stop pariwo. the hand of God. Bẹ́ẹ̀ bó bá ti pariwo kò ní kọjá àlà. But Yes. no matter the level of his noise, he Mo will ní kò never ní go ṣe. beyond. Kò ní kọjá àlá rẹ̀. Bí òòrùn bá yọ, When the ó sun mọ rises, òòrùn mọ àkókò tó máa wọ̀. sun know the time to set. Òṣùpá mọ àkókò tó máa wọ̀. Likewise the moon. Bí ìlànà wọ̀nyí bá yẹ̀ kúrò níwájú mi ni Bẹ́ẹ̀ni Olúwa wí. Ọlọ́run ò bá ru mọ́, tókun ò bá ru mọ́, If the tóòrùn sea ò bá yọ mọ́, fall, tóṣùpá ò bá yọ mọ́, a jẹ́ wípé It's some. ètò ìgbàlà mi ò ní ṣẹ. sun, Ǹjẹ́ irú ọmọ Ísírẹ́lì Ọjọ́ ohun tí mo fẹ́ it mọ̀ means ṣe lórí ilẹ̀ ayé the kò plan of ní salvation ṣẹ. will not come to Amen. pass. It means Nígbà tí my purpose májẹ̀mú for mi life cannot come tí to ọ̀rọ̀ pass. mi bá ti wọnú rẹ When tí my mo word kọ́ sí is àyà in your rẹ heart, I tó will yí padà write sí mi. it in your heart Pé and you turn torí to ìdí it, tá a fi bí ọ that this is pé kò ní í ṣẹ láyé that the purpose àfi of your tóòrùn coming to bá this yọ. world will not come to pass except if sun fail to rise. Àfi tóòrùn ò bá yọ If sun fails ló ṣe máa to ráre rise, láyé. then you can suffer. Pé torí tá a ṣe bí ọ it will come to pass. That is the purpose of your coming to this Tó world. bá gbà déédéé come to tó bá pass. dẹ̀ gbà. You believe it, so be it. You reject it. Àkókò that òní is jẹ́ your will. ìtẹ̀síwájú ṣùgbọ́n jẹ́ kó mọ̀ yé pé Understand orí it. ike la gbé kà. májẹ̀mú. This Orí ike la gbé kà. Májẹ̀mú. promise upon Orí ike la gbé kà. it was set upon the Orí ike la gbé kà. set upon the Ọgbọ́n covenant. gbẹ̀dẹ̀. Ọlọ́run sì máa gbé ọ sókè God will lift you to up touch lives láti fi ọwọ́ tó àwọn to bring ayé people to God. láti mú àwọn ènìyàn wá sí ọ̀dọ̀ òun Ọlọ́run. Ọlọ́run tó gbé Jésù sókè God who raised Jesus. òkè ló ń lọ. You are going up. Ẹ̀jẹ̀ májẹ̀ ló gbé ògòkè. The blood of covenant raising. Ọkàn rẹ balẹ̀ ó lè Calm down. wọlé. You Man. can cross. Sòun tó o máa mú lọlé lónìí májẹ̀mú wà lórí mi. What you are taking home today is that I Ẹ̀jẹ̀ have májẹ̀mú covenant la fi upon gbé me. Jésù dìde The kó blood o. of covenant was used to lift Jesus up from the dead. Adẹ̀jí wá dìde And we pẹ̀. were raised with him Nítorí ẹ̀jẹ̀ kẹ́nẹ̀. because of the blood of covenant. Ẹ̀jẹ̀ kẹ́nẹ̀. The blood of Májẹ̀mú covenant. ayérayé. Gbogbo ohun tí Jésù tọ́lọ́run ní kí Jésù wá ṣe láyé ó ṣe àbí kò ṣe. All what Gbogbo ohun Jesus tọ́lọ́run ní did kí n for wá this ṣe world, láyé he nítorí did. ẹ̀jẹ̀ májẹ̀mú Therefore, yóò ṣẹ mọ́ mi lára. all the purpose of God Amen. for Jẹ́ ká my gbàdúrà life lórúkọ Jésù mo will parí come to ẹ̀kọ́. pass because of Mi ò the lè blood kọjá of the àbẹ̀yẹn covenant. lónìí. A kàn béèrè fún ní tiwa. Kákan sáà máa tẹ̀lé ọ nínú ìrìn àjò yìí. Ká má pojú ẹ̀yìn o. Lórí ọ̀fẹ́ tá a fi máa tẹ̀lé ọ lórúkọ Jésù Olúwa dá lé wa lórí o. Ògo ni forúkọ yín Ọlọ́run. Ògo ni forúkọ yín Ọlọ́run. Bá a bá ti wá ń tẹ̀lé ọ bẹ́ẹ̀. Aṣọ ọba, adé ọba, ìrùkẹ̀rẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ló máa rí. Jésù Kristi Olúwa wa. Bàdákúnlé ṣàkùnrin ní àbúbí. Pẹ̀lú lóore, pẹ̀lú lóore, pẹ̀lú
kàn ní kán jó ní kẹwò wọn. Ṣé wọ́n fáyìn àbí wọ́n fáyìn? Wọ́n fáyìn. Iṣẹ́ ọwọ́ àwọn obìnrin nínú ṣọ́ọ̀ṣì nìyẹn o. Ẹ̀yin obìnrin hallelujah o. Àní ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ máa jó lọ sáyé. Olólóore. Olólóore. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Olúwa Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ló tọ́jú ayé wa. Ẹ rí àwọn ọkùnrin tí wọ́n jẹ́ aṣojú ìdílé kọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Wọ́n ní ọwọ́ àwọn ìyàwó, ọwọ́ àwọn obìnrin lára wọn. A dúpẹ́ lọ́wọ́ yín àti obìnrin àti ọkùnrin. Ìwọ ló tọ́jú wa. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Kò sárúgbó ń Ghana. Kò sólókùnrùn láàrin wa. Kò sí olókùnrùn láàrin wa. Sákàsákà lára wa dá. Bàbá mi máa dúpẹ́ lọ́wọ́ yín. Ìyẹn ní pé a ṣe é mú yangàn. Ìwọ Ọlọ́run gan fi wá yangàn. A dúpẹ́ lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa. Pé ọfà ń bẹ nínú àpò. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Bíbélì sọ wípé ìbùkún ni fún ọkùnrin náà tí àpò rẹ̀ kún fún wọn. Torí ojú ò ní tì í nígbà tó bá wà ní ẹnu bodè. Ojú ò lè tí Ọlọ́run tó ní onírú wa. A dúpẹ́ bàbá mímọ́ lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa o. Lórúkọ Jésù Olúwa gba ìyìn wa o. Ọrẹ tá a mú wá yìí lórúkọ Jésù Olúwa yà á sí mímọ́ o. Gbogbo àpò tó ti jáde afẹ́kẹ́bù ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ni kó rí. Torí pé a mú wá tayọ̀ tijó tìrẹ̀lẹ̀ lórúkọ Jésù a ò ní jẹ́ aláìní. Tára bá ní ayé lórúkọ Jésù ara ò ní ní wá. Tí wàhálà bá ń bá ayé lórúkọ Jésù kò ní mọ́lé wa. Àwa ó máa lọ láyọ̀. A ó máa wọlé láyọ̀. Àlàáfíà ni a ó máa padà. Lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ló máa rí. Ìjẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó máa bá wa lọ. Láti ìsinsìnyí àti títí láéláé. Amen. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Àwọn ìpín kẹta ẹ má gbàgbé.